lórúkọ Jésù. In Jesus' name we have prayed. Amen. Praise the Lord. Okay, hallelujah. Morning. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún ní láti wà níbí láàárọ̀ yìí. And we thank the man of God for giving us the grace, the opportunity to minister before the church of God. A dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run náà tó fún wa láǹfààní láti sọ̀rọ̀ níwájú ìjọ Ọlọ́run. We might not be moving around the same way he moves around, but we believe in God that will be blessed this morning in Jesus' name. Nǹkan tí wọ́n ń sọ ni pé ó lè má rí bó ṣe máa rí tẹ́lẹ̀ ṣùgbọ́n tẹ́ bá ti gba orúkọ Ọlọ́run gbọ́ àdẹnu ìbùkún láàárọ̀ yìí. Our topic this morning is restoration of the kingdom of God. Ìdápadà ìjọba Ọlọ́run. Restoration of the kingdom of God. Ìdápadà ìjọba Ọlọ́run. If you like, you can call it restoration of the kingdom. Tàbá sì fẹ́ a lè pè é ní dídápadà ìjọba. Or restoration of dominion. Àbí dídápadà ìjọba náà ni àbí ìjẹgàba. A text is from the book of Daniel chapter 2. Láti ní ìwé Daniel orí kejì. We read verse 44. Láti ẹsẹ̀ ìkẹrìnlélógójì. Daniel 2:44. Lé ọjọ́ àwọn ọba wọ̀nyí. In the days of this king. Lé Ọlọ́run yóò gbé ìjọba kan kalẹ̀. In the days of these kings, the God of heaven will set up a kingdom. Èyí tí a kì yóò lè parun títí láé. Which shall never be destroyed. A kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́. And the kingdom shall not be left to other people. Yóò sì fọ́ túútúú. It shall break in pieces. Yóò sì pa gbogbo ìjọba wọ̀nyí run. And consume all these kingdoms. Ṣùgbọ́n òun ó dúró títí láéláé. And shall stand forever. Amen. Amen. Please read from a simpler version of the Bible. Daniel 2:44. In the days of those kings, the God of heaven will set up a kingdom which will never be destroyed, and that kingdom will not be left for another people. It will crush and put an end to all these kingdoms, but it will itself endure forever. Amen. Amen. There is this song. Gbogbo ohun tó ń jọba nínú ayé mi o. Tọ́lọ́run ò fi ìjọba tó ń pera rẹ̀ lọ́ba tó ní lẹ́yìn Ọlọ́run ṣe bóun ló kàn ẹ̀mí mímọ́ lóye káyé ṣe bí ọba. After today, Lẹ́yìn òní. after this hour, Lẹ́yìn wákàtí yìí. nothing will reign over us in Jesus' name. Amen. Ìpamọ́ lórúkọ Jésù. Man, nature, spirits, Ìbá jẹ́ ènìyàn. nothing will reign over us again in Jesus' name. Ìbá jẹ́ ènìyàn. Ẹ̀dá àbí ẹ̀mí èyíkéyìí ò ní jọba lórí wa mọ́ lórúkọ Jésù. We need to start by explaining this verse itself, and we can't explain it without reading verse 32 to 35. A bẹ̀rẹ̀ ní tútúmọ̀ ẹsẹ̀ yìí ṣùgbọ́n a lè ṣàì ka ẹsẹ̀ ìkarùndínlógójì ká fi túmọ̀ 32, rẹ̀. yeah. We start from Ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. Èyí ni ère náà. Orí rẹ̀ jẹ́ wúrà dáradára. The head of the statue was made of pure gold, Àyà àti apá rẹ̀ jẹ́ fàdákà. its chest and arms of silver, Inú àti ẹ̀gbẹ́ rẹ̀ jẹ́ idẹ. its belly and thighs of bronze, Itan rẹ̀ jẹ́ irin. its legs of iron, Ẹsẹ̀ rẹ̀ sì jẹ́ apá kan irin apá kan amọ̀. its feet partly of iron and partly of baked clay. Ìwọ́rí títí òkúta kan fi wá láìsí ọwọ́. While you were watching, a rock was cut out, but not by human hands. Ó sì kọlu ère náà lẹ́sẹ̀ rẹ̀. It struck the statue on its feet Tí í ṣe ti irin àti amọ̀. of iron and clay Ó sì fọ́ wọn túútúú. and smashed them. Nígbà náà ni ó sì fọ́ irin, Then the iron, the clay, amọ̀, idẹ, the fàdákà bronze, the silver, àti wúrà túútúú. and the gold were broken to pieces Ó sì dàbí ìyàngbò ìpakà nígbà ẹ̀rùn. at the same time and became like chaff
on a threshing floor in the summer. afẹ́fẹ́ sì gbá wọn lọ The wind swept them away tí a kò sì rí ibi kan fún wọn mọ́. without leaving a trace. òkúta tí ó sì fọ́ ère náà sì di òkè ńlá. But the rock that struck the statue became a huge mountain ó sì kún gbogbo ayé. and filled the whole earth. Praise the Lord. Hallelujah. In verse 34, ní ẹsẹ̀ he ìkẹrìnlélọ́gbọ̀n said, "You watched while a stone was cut out without hands." pé ó ń wo òkúta tí ó ń bọ̀ láìsí ọwọ́ yìí And this stone is Jesus Christ. òkúta yìí sì ní Jésù His birth was not natural. ìbí rẹ̀ kìí ṣe lásán It was cut out without hands. ó wá láìsí ọwọ́ And it struck the image. ó sì bá ère yìí. This is the story. ìtàn náà ni Nebuchadnezzar had a dream, ọba Nebukadnesari ní lálàá kan and when he woke up, he couldn't even remember the dream, nígbà tó jí kò tiẹ̀ rántí àláhùn gan mọ́ not talk of the interpretation of ká the má dream. tiẹ̀ tí ìwà sọ ti túmọ̀ rẹ̀. But Daniel was able to tell him the dream and the interpretation. ṣùgbọ́n Ọlọ́run Dáníẹ́lì lọ́wọ́ láti sọ àlá náà fún àti ìtumọ̀ rẹ̀ pẹ̀lú. And the whole verse in chapter 2 stated the dream. gbogbo orí kejì yìí ló sọ̀rọ̀ nípa àlá náà. But where we are really dealing with today is how the stone cut out without hands ṣùgbọ́n ibi tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí gan ni òkúta tí ò sí ọwọ́ yìí destroyed all the kingdoms. bó ṣe bà gbogbo ìjọba yìí jẹ́. Now, the kingdoms explained here, àwọn ìjọba tán ṣàlàyé that nígbà of gold, silver, iron mixed with clay. ìwúrà idẹ irinmọ́ odò. We've all known that the first is the Babylonian kingdom, that's the gold. a mọ̀ pé àkọ́kọ́ nínú wọn ni ìjọba ti Bábílónì. We have the Greece, we Kì í ṣe have wúrà. we have the Media Persia, the Greece, then the last kingdom before Jesus came, that's the Roman kingdom. gbogbo àwọn ìjọba tán dárúkọ yìí àti Róòmù èyí tó kẹ́yìn kí Jésù tó dé. Jesus is the stone cut out without hands, Jésù ni òkúta tí a rí tí ò sí tó ń jù láìsí ọwọ́ which they yìí were expecting to put an end to Roman government, tí wọ́n ń rò tí wọ́n ń fẹ́ pé ó fi òpin sí ìjọba Róòmù and not really the government of the world. kì í ṣe ìjọba gbogbo ayé. They were expecting him to come, wọ́n retí rẹ̀ kó wá put an end to Roman government, kó fi òpin sí ìjọba àwọn Róòmù. not necessarily put an end to the reign of the kingdom of darkness on the heart. kì í ṣe pé kó kúkú wá fi ìjọba sí ìjọba fi òpin sí ìjọba òkùnkùn nínú ayé. Now, this verse is of two interpretations, though we will be dealing with only one part of it this morning. ìtumọ̀ méjìlá lè fún ẹsẹ̀ tá à ń kà yìí bó tilẹ̀ jẹ́ pé ẹyọ kan la fẹ́ wò nínú ìtumọ̀ yìí. The one we will not be dealing with is the eternal reign of the Son of God. èyí tá à ní wò ni ìjọba ayérayé ti ọmọ Ọlọ́run. But the one we discussed this morning is how the stone cut out without hands destroyed all the kingdoms. èyí tá a fẹ́ wò láàárọ̀ yìí ni òkúta tí a kàn jù láìsí ọwọ́ yìí bó ṣe bà gbogbo ìjọba yìí jẹ́. How he destroyed it through coming to the world as a lamb, bó ṣe bà á jẹ́ ní pípa wíwá sí ayé rẹ̀ bí ọ̀dọ́ àgùntàn slain before the beginning, before the foundation of the world, tí a pa ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. and how he restored kingdom to us, bó sì ṣe wá gba ìjọba fún wa. how he restored dominion to bó us. ṣe gba ìjẹgàba fún wa. Because you need to reign with him here a nílò láti bá jọba níbí before you can reign with him eternally. kó o tó lè bá jọba ní ayérayé. Let's start Psalm 29 verse 36. orin Dáfídì orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlógójì. orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ Psalm 89 verse 36, I'm sorry. orin 89 verse Dáfídì 36. orí kọkàndínláàádọ́rùn ẹsẹ̀ ìkẹrìndínlógójì rẹ̀. irú ọmọ rẹ̀ yóò dúró títí láéláé àti ìtẹ́ rẹ̀ bí òòrùn níwájú mi. His offspring shall endure forever, and his throne shall continue as the sun before me. Continue, please. I'll start from 37 too. a ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ láéláé bí òṣùpá It shall be established forever like the moon, àti bí ẹlẹ́rìí òtítọ́ lé ọ̀run. and the witness in the sky is faithful. That's the Jesus kingdom. ìjọba Jésù Kristi nìyí. God himself has sworn to David Ọlọ́run fúnra ara rẹ̀ ó ti búra fún Dáfídì that his son, that
he will never lack his son on his throne. pé a kì yóò fẹ́ ọmọ rẹ̀ kan kù lórí ìjọba rẹ̀ lórí ìtẹ́. Let's read verse 20 of Psalm 89. ẹsẹ̀ ogún ibi tá à ń kà yìí. èmi ti rí dáfídì ìránṣẹ́ mi òróró mímọ́ ni mo ta sí ilé orí nípasẹ̀ ẹni tí a ó fi ọwọ́ mi múlẹ̀ apá mi pẹ̀lú yóò máa mú ilé ara le. I have found David my servant, with my holy oil I have anointed him, with whom my hand will be established, my arm also will strengthen him. Praise the Lord. hallelujah. Now, how this will happen, they don't understand. ṣùgbọ́n bí nǹkan yìí á ṣe ṣẹlẹ̀ òye rẹ̀ òye Because wọn. even if the kings of this world have known, ìbá ṣe pé àwọn ọba ayé yìí ti mọ̀ they would not have done what? kí ni wọn ìbá ti ṣe. They would not have crucified the Son of Glory. wọn kì í bá ti kan ọba ògo mọ́ If they had known àgbélébùú. how he will restore kingdom back to man. tó bá jẹ́ kí wọ́n mọ bó ṣe máa gba ìjọba fún ènìyàn padà. Even if the Israelites had known how the kingdom will be restored back to man, ìbá tiẹ̀ ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì gan wọ́n mọ bí a ṣe fẹ́ dá ìjọba yìí padà fún ènìyàn. they might not have crucified him. wọn kì í bá ti kẹ́gàn rẹ̀. Now, this is the paradox. bí òwe leléyìí bí àfiwé. It's like an opposite of each other. bí nǹkan méjì tó kọjú síra wọn. Jesus is coming as the glorified king, Jésù ń bọ̀ gẹ́gẹ́ bí ọba tí a ṣe lógo. and is coming as the slain lamb. ó sì ń bọ̀ gẹ́gẹ́ bí àgùntàn Now, tí a pa. everybody back then were looking up unto him as the king to come. nígbà yẹn gbogbo wọn ló ń wò pé ọba wa ló dé yìí. Because the prophecies have even fulfilled it, that is the king to come. àwọn àsọtẹ́lẹ̀ ti wà pé òun lọba tó ń The bọ̀. prophecy of Daniel 2 showed that he will come when the Roman government is reigning, and is coming to take government from the Roman government. àsọtẹ́lẹ̀ nínú ìwé Dáníẹ́lì orí kejì táwọn wò yìí gan ó ti sọ pé ní àkókò ìjọba Róòmù ló ń bọ̀ ládé láti wá gba ìjọba lọ́wọ́ àwọn ìjọba Róòmù yìí. Let's start by reading Isaiah chapter 52. ẹ jẹ́ ká wo ìwé Àsáyà orí kejìléláàádọ́ta Isaiah 52 verse 13. ẹsẹ̀ ìkẹta. We want to see him as the king to come. a fẹ́ rí gẹ́gẹ́ bí ọba tó ń bọ̀. kíyèsí See, ìránṣẹ́ mi yóò fi òye bá ni lò my servant will act wisely. a ó gbé e ga He will be raised a ó sì gbé e lékè and lifted up òun ó sì ga gidigidi. and highly exalted. He shall be exalted, extolled, and be very high. a gbé e ga gidigidi. So immediately he came, they were expecting that he will be extolled. nígbà tó dé gbogbo wọn ti ń wò pé ẹni gíga ẹni They were ńlá kan expecting máa that jẹ́. he will be that king pé that will deliver them. pé ọba ńlá kan tó ń bọ̀ wá gbà wọ́n ni. Zechariah 9 verse 9. ìwé Sekaraya orí kẹsàn-án ẹsẹ̀ This was even ìkẹsàn-án. fulfilled with the triumphant entry of Jesus Christ into Jerusalem. ìbí yìí ní ìmúṣẹ bí Jésù ṣe wọ Jerúsálẹ́mù pẹ̀lú ògo. He entered as the king to come. ó wọ ọbẹ̀ gẹ́gẹ́ bí ọba tí wọ́n ti ń retí. yọ̀ gidigidi Rejoice. ìwọ ọmọbìnrin Síónì Uh-huh. hó ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù kíyèsí ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ Your king is coming to you. òdodo lé òun sì ní ìgbàlà ó ní ìrẹ̀lẹ̀ ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́ àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Rejoice greatly, O daughter of Zion. Shout aloud, O daughter of Jerusalem. Behold, your king comes to you. He is uncompromisingly just and having salvation, triumph, and victorious, patient, meek, lowly, and riding on a donkey, upon a colt, the foal of a donkey. But this can be fulfilled ṣùgbọ́n eléyìí ò lè ní ìmúṣẹ. without what I believe we've all known in this church. láì sí ìmúṣẹ ohun tí mo gbàgbọ́ pé gbogbo wa mọ̀ nínú ìjọ yìí. Aṣọ ti ìyà Kristi talking about the suffering of Christ àti ògo tí. and the glory that will follow. But they were expecting the glory to manifest immediately, ṣùgbọ́n àwọn ń retí kí ògo yìí kó farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. not the suffering. kì í ṣe ìjìyà But he must suffer ṣùgbọ́n ó gbọ́dọ̀ jìyà for us to reclaim the kingdom. ká tó lè gba ìjọba náà. Let's see the prophecy about his suffering. Isaiah 53 verse 1. ìwé Àìsáyà orí kẹtàléláàádọ́ta ẹsẹ̀ ìkíní ká wo ìjìyà rẹ̀ níbẹ̀. Isaiah 53 verse 1. ìwé Àìsáyà orí kẹtàléláàádọ́ta ẹsẹ̀ ìkíní bẹ̀rẹ̀. ta ni ó ti gba ìhín wa gbọ́ Who has believed, trusted in, relied upon, and clung to our message? tálẹ̀ sí fi apá Olúwa hàn fún And to whom has the hand of the Lord be disclosed? nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn
Verse 3. akẹ́gàn rẹ̀ He was despised a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn and rejected and forsaken by men. ẹni ìkáàánú tí ó sì mọ ìbìnújẹ́ A man of sorrows and pains, acquainted with grief and sickness, ó sì dàbí ẹni pé kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀ and like one from whom men hide their faces. akẹ́gàn rẹ̀ He was àwa kò sì kà á sí. He was Akẹ́gàn despised, rẹ̀. and we did not appreciate his worth or have any esteem for him. lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa Surely he has borne our griefs, Let's say it sicknesses, together. Surely he has borne our. griefs. Let's say it out louder. Surely he has borne our griefs, Kí ló ṣe fún wa? ó ru ìbìnújẹ́ wa I will confess it. kí a lè jẹ́wọ́ rẹ̀. He has borne my grief. He has Jésù borne ti my ru ìbìnújẹ́ mi. griefs. I will no more bear grief mi again. ò ní ru ìbànújẹ́ mọ́. An end has come to grief in my mi ò ní life. ti dé bá ìbànújẹ́ nínú I will ayé no mi. more experience grief again. mi ò ní rí ìbànújẹ́ mọ́. Ẹ já sọ ládùúrà. Never see grief. Let us pray. Can we confess it louder? kí a lè jẹ́wọ́ rẹ̀. Or can we stand up and confess it? àbí ká kú dìde gan ká jẹ́wọ́ rẹ̀. Ó bí ti ó ru ìbànújẹ́. He bore it once and for bí all. ó ti rù ú lẹ́ẹ̀kan ṣoṣo. And I will no more bear it. mi ò ní rù ú mọ́. Let's proclaim it in the mighty name of Jesus. In Jesus' name we are praying. ní orúkọ Jésù ní àgbàdúrà. Let's have a seat. ẹ jẹ́ ká jókòó. I believe it would be very good if we can read these verses together in Yoruba so that we can proclaim it upon ourselves. ìbá ti dára tó bá jẹ́ pé gbogbo wa lè ka ibi yìí papọ̀ ní èdè Yorùbá ká lè jẹ́wọ́ rẹ̀ fúnra wa. So the person reading will be reading and will be following her. ẹni tó ń kà á máa tẹ̀lé. lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa How many places? Ẹ má bínú. That's the word. It's not why again. With your mouth, you confess what you want this morning. pé nǹkan tá a fẹ́ ẹnu ara wa la fi jẹ́wọ́ rẹ̀ láàárọ̀. So lóòótọ́ ti ru ìbìnújẹ́ ìbìnújẹ́ mi. mi Ẹ̀hẹ́. lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ mi Lóòótọ́ ti ru ìbìnújẹ́ mi. ó sì gbé ìkáàánú mi lọ Ní bá mi káàánú mọ́. no more sorrow. kò sí ìbànújẹ́ mọ́. Continue please. ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run tí a sì pọ́n lójú ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa Let's say it out loud. ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá mi a pa á lé ara nítorí àìṣedéédéé wa ìnà àlàáfíà mi sì wà lára rẹ̀ àti nípa iná rẹ̀ lé a fi mú mi lára dá. All sickness go in Jesus' name. gbogbo àìsàn kó máa di By stripes I am healed. nípa iná In the mighty name of rẹ̀ ni a mú Jesus. mi lára dá ẹ jẹ́ ká jẹ́wọ́ rẹ̀ Nípa ẹ̀nà ìlànà lára dá. by stripe I'm Mi ò ní healed. gbé àìsàn kúrò níbi ìlàrọ̀ ẹ̀. I will not go home with Sicknesses sicknesses disappear this in the morning. mighty name of Jesus. kí àìsàn kó máa pòórá lórúkọ Jésù. Orísun àìsàn kó máa gbẹ. Every source of sickness be dry up. Nípa ẹ̀nà rẹ̀ lámúláradá. By his stripe I'm healed. Ìnà àlàáfíà mi ń bẹ lára rẹ̀. The stripe of my peace is on him. Peace unto me. Peace unto my body. Peace unto my bones. Peace in my family. In the mighty name of Jesus. In Jesus' name we have proclaimed. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Verse 6. gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀ Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀ a jẹ ẹ́ ní ìyà a sì pọ́n ẹ lójú ṣùgbọ́n òun kò ya ẹnu Let's rẹ̀ jump to verse 8. a mú un jáde láti ibi ìhámọ́ òun ìdájọ́ lórúkọ I will Jésù no more be in prison. I will no more go into any prison again. Mi ò ní wọ ẹ̀bì ìhámọ́. Prison of sin, prison of darkness, prison of Ìhámọ́ curses. òkùnkùn, ìhámọ́ ẹ̀gún. I will no more go into prison Mi ò again. ní wọnú ẹ̀wọ̀n ìhámọ́ mọ́ lórúkọ Jésù. In the name of Jesus. In the mighty name of Jesus.
Mi ò ní wọnú ìhàmọ́ mọ́ o. I will no more be in prison. Ohunkóhun lè há mi mọ́. Nothing will imprison me. In Jesus' name we have prayed. Ní orúkọ Jésù ní Verse 10. àgbàdúrà. Verse 10. ṣùgbọ́n ó wu Olúwa láti pa á lára ó ti fi í sínú ìbànújẹ́ Mi ò ní wọnú ìbànújẹ́ mọ́sẹ́. Continue please. nígbà tí ìwọ fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀ yóò rí irú ọmọ rẹ̀ yóò mú ọjọ́ rẹ̀ gùn ìfẹ́ Olúwa yóò ṣẹlẹ̀ ọwọ́ rẹ̀ yóò rí nínú èso làálàá ọkàn rẹ̀ yóò sì tẹ́ ẹ lé ọrùn nípa ìmọ̀ rẹ̀ ni ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre nítorí yóò ru àìṣedéédéé wọn wọ́n ni nítorí náà èmi ó fún un ní ìpín pẹ̀lú àwọn ẹni ńlá yóò sì bá àwọn alágbára pín ìkógun Màá bá àwọn alágbára pín ìkógun. Jésù máa bá àwọn alágbára Vice pín Paul ìkógun. with men of war. Màá bá àwọn alágbára pín. I will devise Paul with men of war. nítorí ó ti Praise the Lord. Okay, hallelujah. Dáfídì fi kalẹ̀. He went for a war, for a battle, Dáfídì lọ ojú ogun. and when he came back, Nígbà tó padà dé, you had to share the spoil. ó wá pín ìkógun tó kó. And those that were at home said no. Àwọn kan lára àwọn tó ń jọ lọ That ní went rárá. with him, I'm sorry. Àwọn kan lára àwọn tó ń jọ lọ wọ́n ní bẹ́ẹ̀ kọ́. Only we that went, we Pé shared the àwa spoil. tá a lọ láàpín ìkógun. Only we that went for the battle. Àwa tá a lọ sí ojú ogun nìkan But láàpín he said ìkógun. he's laying it down that those at home too will do what? Ó lóun fi lélẹ̀ yìí pé àwọn tó wà nílé náà wọ́n á pín ogun bí ìkógun. Equally. It's equal. It's equal. Pé bákan náà ni wọ́n ṣe pín. The truth is we were in his loins when he went to the battle. Ṣé ẹ má gbàgbé pé a wà nínú rẹ̀ nígbà tó. We were not there. We were not there on that day. A sí ní lójú ogun lọ́jọ́ 2,000 years ago when he went to the battle. Ẹgbẹ̀rún méjì ọdún sẹ́yìn nígbà tó lọ jagun When he lọ́hùn. delivered us. Nígbà tó gbà wá. But we will share in the spoils. Ṣùgbọ́n a pín nínú ìkógun rẹ̀. Equally. Bákan náà. Let us declare it in the mighty name Ẹ of jẹ́ ká Jesus. jẹ́wọ́ rẹ̀. Àjọ máa pín ìkógun yìí ni. We will share the spoil. We will share in the spoil. Equally. Equally. In the mighty Bí a name lọ of bá Jésù Jesus. pín ìkógun ni. Mighty name of Jesus. Mighty name of Jesus. In Jesus' name we have prayed. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. So let's continue. Luke 24. We want to read verse 26 and 27 alone. We don't want to go through the verses. Ìwé Lúùkù orí kẹrìnlélógún. We want to buttress it A kò fẹ́ fìdí ohun tí à ń sọ múlẹ̀ ni o. that this Christ must first suffer Pé Jésù yìí ó ní láti kọ́kọ́ jìyà for us to get that dominion. ká tó lè gba òmìnira yìí. For us to receive the kingdom, Láti gba ìjọba he yìí. must first suffer. Ó ní láti kọ́kọ́ jìyà. Luke 24. Ìwé Lúùkù orí kẹrìnlélógún. 6. kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan Ẹsẹ̀ wọ̀nyí ìkẹrìndínlọ́gbọ̀n. kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Maybe we should just do a short narration of this verse. Bóyá ká kọ̀ sọ ní kúkúrú ẹsẹ̀ yìí ohun tó ṣẹlẹ̀ níbi ẹsẹ̀ yìí. It was after his resurrection. Lẹ́yìn àjíǹde rẹ̀, Some disciples were confused. àwọn ojú àwọn ọmọ ẹ̀yìn kan dàrú. And even this will lead us to the second part of the lecture where I said everybody was expecting the kingdom of Israel. Bóyá eléyìí gan tún gbé wa débi tí mo ní ànífọwọ́kàn yìí gbogbo ènìyàn ló ń retí ìjọba Ísírẹ́lì. That second part of the lecture. Abala kejì ẹ̀kọ́ yìí nìyẹn. Everybody was expecting the kingdom of Israel. Gbogbo ènìyàn ló ń retí ìjọba ìdápadà Free ìjọba from Ísírẹ́lì Roman kingdom tó ti dòmìnira lọ́wọ́ ìjọba Róòmù. and not the kingdom of God. Kì í ṣe ìjọba Ọlọ́run gan náà retí. Nobody was expecting the kingdom of God. Kò sẹ́ni tó ń retí ìjọba Ọlọ́run. But they were expecting a kingdom. Ṣùgbọ́n wọ́n ń retí ìjọba kan. But it's the kingdom that will be for us, Israelites. Ṣùgbọ́n For ìjọba tá a them, jẹ́ fún àwọn Israelites. Ísírẹ́lì àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà. Nobody was considering the Kò Gentiles. sẹ́ni tó ti ẹ̀rọnú àwọn akẹfìrí. So in this Luke 24, Nínú ìwé Lúùkù orí kẹrìnlélógún yìí, they were having a conversation wọ́n wá ní àyè ìtàkùrọ̀ wọ́n jọ ń sọ̀rọ̀ on the road to Emmaus lójú ọ̀nà sí Émọ́sì from verse 13. láti ẹsẹ̀ ìkẹtàlá níbẹ̀. And they talked together all these things Wọ́n which sọ had àwọn ọ̀rọ̀ happened. wọ̀nyí papọ̀ ohun tó ti ṣẹlẹ̀. While they conversed and reasoned, Nígbà tó ń ronú papọ̀ tó ń sọ̀rọ̀ then papọ̀, Jesus drew near Jésù ń súnmọ́ wọn. and went with them. Ó wá lọ sọ́dọ̀ wọn. But their eyes were restrained Ojú wọn lé and did not know him. wọn mọ́. As long as
we sit down discussing just the earthly ministry of Jesus Christ. tá a bá jókòó tá à ń sọ̀rọ̀ tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù tí Jésù wá ṣe láyé là ń sọ. Our eyes will be restrained. ojú bí ìgbà tójú ènìyàn bá ṣòkùnkùn ló máa jẹ́. We will never know Jesus. ní mọ Jésù. Tó bá jẹ́ pé bó ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ wọnú Jerusalem là ń sọ. If we are to consider how he rode us into Jerusalem, that is what we are talking about. Àbí bó ṣe fi ẹja àti àkàrà bọ́ àwọn ọmọ thousands. Or how he fed the disciples with cake and fish. If that's all we are discussing, tó bá jẹ́ àwọn nǹkan tá a fẹ́ máa tàkúrọ̀sọ lé lórí nìyí. it's highly likely we will not know him. ó wá ṣe é ṣe ká má dáhùn gan. We don't know what he really came to do. ká má mọ ohun tó wá ṣe gan láyé. And he said to them, ó wá sọ fún wọn. what kind of conversation is this? kí lẹ̀ ń sọ Kí lẹ̀ ń sọ gan? What are you saying? Then the one whose name was Cleopas. Cleopa lára ìkan náà àwọn méjèèjì. Are you the only stranger in Jerusalem? ó ní mo rò pé àjòjì nìwọ ní Jerusalem. Have you not known the things which happened in these days? mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. And Jesus was trying to behave as if he doesn't understand what he was saying. Jésù náà wá ṣe bí ẹni pé àjòjì lòun ní. In verse 19 he said, what things? ó wá béèrè lọ́wọ́ pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? He said, the things concerning. So they said to him, wọ́n wá sọ fún. the things concerning Jesus of Nazareth, wọ́n gbé nǹkan tó ní í ṣe pẹ̀lú Jésù ti Násárẹ́tì. who was a prophet, wòlíì ni. mighty indeed, tó lágbára and word nínú ọ̀rọ̀. before God níwájú Ọlọ́run. and all the people. àti níwájú ènìyàn. And how the chief priests, àti bí olórí the àlùfáà. rulers, àwọn adarí. and how they killed him. bọ́n ṣe pa á. Verse 22, they now said, yes, and certain women of our company àwọn obìnrin kan lára wa. who arrived at the tomb early, tí wọ́n débi sàré rẹ̀ láàárọ̀. they astonished us. wọ́n yà wá lẹ́nu. So how did they astonish us? bóun náà ṣe wá yà yín lẹ́nu. Were they not expecting Jesus to resurrect? Ṣé wọ́n retí ṣé pé àwọn ọmọ ẹ̀yìn ò retí pé kí Jésù jíǹde nígbà tó sọ pé nǹkan tán sọ yà wọ́n lẹ́nu. were they expecting to find his body there? ṣé wọ́n retí pé kó bá òkú rẹ̀ níbẹ̀ lẹ́yìn ìjọ́ kẹta ni. After he has told them that with many parables, ó sì ti sọ eléyìí fún wọn láì mọye nípasẹ̀ òwe. I has told them that this seed must be buried. pé a ní láti irúgbìn yìí a ní láti gbìn. This temple must be destroyed. a ní láti wó tẹ́ḿpìlì yìí. But they were still confused. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ojú wọn sì ń dàrú. And certain of those who were with us went to the tomb and found it just as the woman had said. àwọn kan nínú wa náà tún wá lọ nǹkan táwọn obìnrin yìí sọ náà ló tún mú wá. And did not see him. wọn ò rí níbẹ̀. Wọn ò rí Jésù. they can't find Jesus there. Jésù ò lè sí ní ibojì lọ́jọ́ kẹta. Jesus can't be in the grave on the third day. Because you can't find me there again. You can't just find me. bí ẹ lè rí mi níbẹ̀ mọ́. I've changed position. ipò mi ti yí padà. I've changed position. ipò mi ti yí padà. What of you? ìwọ ńkọ́. Àbí wọ́n sì lè bá yín lé. Can they meet you at home? We were told that Bro Richard always sing that song. Mi nílé. mo ti bá Jésù lọ sóde. Àwa ńkọ́. mo ti bá Jésù lọ sóde. mo ti bá Jésù lọ sóde. Èṣù délé kò bá mi nílé. mo ti bá Jésù lọ sóde. And there's an instruction for the workers in this church that doesn't go for evangelism. wá gẹ́gẹ́ bí àṣẹ fún àwọn òṣìṣẹ́ tí ò kì í jáde tí ò kì í bá wa jáde nínú ìjọ yìí. Jẹ́ ká máa jáde. Let's try and be going out. Jáde wá ti ó mẹ́ o. Our evangelism is little bit not worthwhile. Yeah, and that's what we are known for. ohun tá a sì mọ̀ wá mọ́ lélẹ́yìí. Abikila, what's the meaning of a gospel church if we don't go out for evangelism? kí ni ìtumọ̀ ìjọ oní ìrere nígbà tá a bá lọ wàásù ìrere ọ̀hún. And we have testimonies alẹ́ rí as men of God. gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. It's not likely we get there and we won't know what to say. kò ṣeé ṣe ká jáde ká má mọ nǹkan tá a sọ. Àbó ṣe é ṣe. Is that possible? If you are saved, if you are truly saved, tó o ti di
ọmọ ìgbàlà ní tòótọ́. And any house you get to, you tell them how you are saved. Ilékilé tó o bá dé bó jẹ́ ìjẹ́wọ́ ìgbàlà rẹ nìkan ló sọ níbẹ̀. I think that's enough. Ìyẹn náà tó. You don't need to. We are not saying you should go there and speak for 1 hour like a preacher must do in this church. A sọ pé kó o lọ bẹ̀ kó o lọ lo wákàtí kan bí oníwàásù ó ṣe Talk for ṣe. 1 hour. Ṣùgbọ́n oníwàásù ó lè sọ̀rọ̀ wákàtí kan. Although, you know, if you are not used to it, it can be scary, you know. Tí ò bá jẹ́ nǹkan tó mọ́ wa lára tẹ́lẹ̀ ó lè dẹ́rù bà wá But man of lóòótọ́. God can speak for 3 hours. Ìránṣẹ́ Ọlọ́run ó lè máa wàásù sẹ́nìkan fódìdí wákàtí mẹ́ta. But God will give us the grace to in Jesus' name. Ọlọ́run á fún àwa náà lórí ọ̀fẹ́ lórúkọ Jésù. But evangelism, we are not meant to go there and speak for 1 hour with a single Ìwàásù person. ìrere kì í ṣe pé ká lọ jókòó ti ẹnìkan fún wákàtí kan. We go there and tell them how we were saved. Kákọ̀ ṣàlàyé bá ìrírí ìgbàlà tiwa gan. It's God that saves. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ìgbàlà. Àbí ṣáwa lágbára wa ni. Are we the one who save ourselves? Ṣé tó wá sísè wa ló gbà wá ni? Is he the preacher, the person who preached to you, that saves Even the you? person keep on pouring money to you, at a point, you might even stop coming. Even if the money still kept on coming. Kó tiẹ̀ jẹ́ pé ẹni yẹn kó máa fún ọ lówó ní gbogbo ìgbà tó bá tásìkò kan kówó nǹkan tiẹ̀ tó máa wá o lè pinnu pé ò wá mọ́. So, since we have testimony of salvation, Nígbà tá a ti ní ẹ̀rí ìgbàlà, please let's create time for evangelism. jẹ́ ká wáyé fún ìwàásù yìí. And God will help us in Jesus' Ọlọ́run name. á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Verse 25 of Ẹsẹ̀ Luke 24. Ìkarùndínlọ́gbọ̀n Ẹ bá wa ka ìwé Yorùbá. Lúùkù orí kẹrìnlélógún yẹn. ó sì wí fún wọn pé ẹ̀yin tí òye kò yé tí ó sì yí gbìlí àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́ kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ ó sì bẹ̀rẹ̀ láti Mósè. It's okay, ma. Kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí Ought not Christ to have suffered all these things kí ó sì wọnú. and enter into his glory? So these disciples, Àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí, they were not expecting him to die. wọn ò retí pé kí Jésù kú. No talk of him resurrecting. Ká má tiẹ̀ tilẹ̀ wá sọ ti àjíǹde rẹ̀. Let me give you examples Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ buttress this. láti lè fìdí eléyìí múlẹ̀. We've discussed those on the road to Emmaus, those A ti disciples. sọ̀rọ̀ nípa àwọn tó ń lọ sí ọ̀nà ní Máùsì. Then the second set of people is the people of Israel. Àwọn mìíràn tá a tún wò ní àwọn ọmọ Ísírẹ́lì gan. They fúnra never wọn. expected him to die. Wọn ò retí pé Jésù á kú, They were thinking he will just come, pé a kọ̀ wá, we feed them, a máa bọ́ wọn, we take care of a them. máa tọ́jú wọn. He'll be like Awolowo of Yoruba. Bí Awólọ́wọ̀ wa nígbà kan rí. You know, we were told that they went to UK and fought for our independence. A gbọ́ pé ó lọ sí ìlú ọba, ó lọ jà fún òmìnira wa. Though, maybe we shouldn't have even taken the independence. Bóyá kò tilẹ̀ yẹ ká ó kú gbòmìnira òun gan. Because UK would have developed this country more than the way it is. Bóyá àwọn ìlú ọba ìbá ti bá wa ṣe gbé ìlú yìí ga jù báyìí lọ. But Israelites were expecting Jesus like Nnamdi Azikiwe, which of them went to UK conference. Ohun tí à ń sọ ni pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń retí kí Jésù kó wá bí àwọn olórí òṣèlú wa láyé That will now àtijọ́. enter the Roman government Pé kó wọ ìjọba Róòmù and demand for freedom. kó kọ̀ gba béèrè fún òmìnira wọn lọ́wọ́ Let my people go tú àwọn ènìyàn mi sílẹ̀ to go and serve him láti lè sìn mí. like Moses. Bí Mósè ṣe wí. No, they called him prophet. Ṣé ẹ mọ̀ pé wòlíì náà kúkú pé He is coming to deliver us. ó ń bọ̀ láti gbà wá ni. I don't want us to stay on it too much. People of Israel, look at John 12, verse 34. Ìwé Jòhánù orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. John nítorí 12, náà 34. àwọn ìjọ ènìyàn dá lóhùn wípé àwa gbọ́ nínú òfin pé Please, let's listen to this one very well. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ níbí. Kristi wà títí You láéláé can see. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn. ìwọ á Àwa ṣe gbọ́ nínú òfin. It is written in our law. àwa gbọ́ nínú òfin pé Kristi wà títí láéláé ìwọ á ṣe wípé a kò lè ṣàì má gbé ọmọ ènìyàn sókè ta ní ṣe ọmọ ènìyàn yìí. We know Jesus lives forever. A mọ̀ pé Jésù tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó wà títí láyé. This Jesus Christ is not expected to die at all. Jésù tiwa tá à ń retí a kì í ṣẹni tó lè kú. But you are here now, you are telling us that you will die. Ṣùgbọ́n ìwọ wá ń sọ ìtàn fún wa báyìí pé wà á kú And that when you are lifted up, pé tán bá ti gbé ọ you sókè. will draw all men to Àwa yourself. fa àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀.
There are many verses to support it. I want us to give just one more example there. mo fẹ́ ká fi àpẹẹrẹ kan tì í sí. I want us to consider the disciples again in àwọn Acts ọmọ 1 ẹ̀yìn verse kan 6. fúnra ara wọn nínú ìṣe àpọ́stélì Orí kìíní. orí kìíní Ẹsẹ̀ ẹsẹ̀ kẹfà. kẹfà rẹ̀. Kí náà sọ? Act 1. nítorí náà nígbà tí wọ́n sì péjọ wọ́n bi í léèrè pé olúwa láti ìgbà yìí lọ ìwọ ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? You can see the question they were asking Jesus. ẹ lè rí ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Jésù báyìí. Jésù jíǹde Jesus resurrected láti gbà wá to save us. from the dominion of darkness. kó gbà wá lọ́wọ́ ìjọba agbára òkùnkùn. And he's telling them that, okay, I'm sending a comforter to you. ó sì sọ fún wọn pé òun rán olùkọ́ That sí will wọn. make you feel me, that won't make you miss me too much. tí ò ní jẹ́ kẹ́ sàárò mi lọ́pọ̀lọpọ̀. But see what they were asking him here. ẹ wá wo nǹkan tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Please read again. nítorí náà nígbà tí wọ́n sì péjọ wọ́n bi í léèrè pé olúwa láti ìgbà yìí lọ ìwọ ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Will you at this time restore the kingdom to Israel? ṣé wàá dá ìjọba padà fún Ísírẹ́lì? This kingdom you are talking about, this kingdom you preached about, ìjọba tó ń sọ̀rọ̀ yìí tó ń wàásù nípa rẹ̀ yìí. are you bringing it to Israel now? ṣé òun ló mú wá fún wa báyìí? Will Peter be the prime minister? ṣé Pétérù là jẹ́ olórí ìjọba? And who is the next to Peter? And John will be maybe the president. bóyá Jòhánù àwa jẹ́ igbákejì àbí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. And James will be the minister of earth. Jákọ́bù àwa jẹ́ alákòóso ti ètò ìlera. This will still be fulfilled. eléyìí á sì wá sí ìmúṣẹ. And by God's grace, I will be in that government. pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run máa wà nínú ìjọba tá à ń sọ yìí. Where the 12 apostles with the 12 pillars, níbi tí àwọn àpọ́stélì méjìlá tán jẹ́ ọ̀wọ́n ìjọba náà. ọ̀wọ̀n méjìlá. that's on ìjọba náà. the pillar of the kingdom. But this is not what he came for. kì í ṣe ohun tí Jésù ń wá fún leléyìí. He came to restore dominion to humankind. ó wá láti gba ìjọba fún ènìyàn. Because humankind, we had the dominion in the beginning. a ní ìjẹgàba ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé. Genesis 1 verse 26 and 27. Genesis 1 verse 26 and Genesis 27. Olúwa sì wí pé Ọlọ́run sì wí pé jẹ́ kí a dá ènìyàn lé àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa kí wọn kó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko wọ́n jọba. What are we meant to do? kí ni nǹkan tọ́lọ́run dá wa fún? kí a jọba. We are meant to reign. dá wa láti jọba. Verse 27 please. bẹ́ẹ̀ lé Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀ lé àwòrán Ọlọ́run ni ó dá. God is the king over the whole universe. Ọlọ́run ló ń jọba ní gbogbo àgbáyé. And creating us in his image ó wá dá wa ní àwòrán ara rẹ̀. is creating people to be kings. ó dá wa gẹ́gẹ́ bí ọba. Maybe we are not sure. bóyá kò dá wa lójú. If he said he created us in his image, tó bá sọ wípé òun dá wa ní àwòrán ara òun. does it really mean the face, our face will be equal, will be the same? ṣé ó wá jẹ́ pé bójú Ọlọ́run ṣe rí gan lójú wa ṣe rí? The dominion of his own dominion has been transferred to pé us. ìjọba ìjẹgàba rẹ̀ bó ṣe jẹ́ olórí tó jẹ́ ọba yẹn ó ti gbé yẹn sínú wa. He proclaimed it in verse 26. ó sọ eléyìí ní ẹsẹ̀ And he's ìkẹrìndínlọ́gbọ̀n. now confirming it in 27 that ó tún we wá are fi his ìdí rẹ̀ múlẹ̀ image. ní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n pé bí tirẹ̀ gan la ṣe rí àwòrán rẹ̀. If you are not sure, Psalm 82 verse 6. tí ò bá dá wa lójú orin Dáfídì orí Psalm 82 verse 6. kejìlélọ́gọ́rin ẹsẹ̀ ìkẹfà. Psalm 82 verse orí 6. kejìlélọ́gọ́rin ẹsẹ̀ ìkẹfà. èmi ti wí pé Ọlọ́run lé ẹ̀yin. Who are you? Ọlọ́run. kí ni wá o. àwọn ọmọ ọ̀gá ògo sì ní gbogbo yín. Son of the Most High. But what's the other part? Please read the other part. ṣùgbọ́n ẹ̀yin ó kú bí ènìyàn. Why they will die like mere men? ẹ̀yin ó sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. That's not my portion in Jesus' name. ìyẹn ò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. So immediately, men became subjected nígbà tá a tẹ̀rí ènìyàn bá.
to the dominion of sin, sábẹ́ ìjọba ẹ̀ṣẹ̀, to the dominion of curses, sábẹ́ ìjọba ẹ̀gún, power of darkness, sábẹ́ ìjọba agbára òkùnkùn. the earth itself. Ayé gan fúnra ẹ̀. This earth itself, We became subjected to his dominion. ayé òun gan fúnra rẹ̀ àtẹ̀rí rẹ̀ bá sí abẹ́ ìjọba rẹ̀. Romans 8 verse 20. Ìwé Róòmù orí 23. kẹjọ ẹsẹ̀ Romans 8 kẹtàlélógún 20 to 23. ẹsẹ̀ ìkejìlélógún sí kẹtàlélógún. nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá lójúmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí kì í ṣe àwọn nìkan ṣùgbọ́n àwa tìkára wa pẹ̀lú tí ó ní àkọ́so ẹ̀mí àní àwa tìkára wa ń kérora nínú ara wa àwa ń dúró de ìsọdọmọ àní ìdáǹdè ara wa nítorí ìrètí tí a fi gbà wá là nítorí ìrètí lè a fi gbà wá là ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí nítorí ta ní ń retí ohun tí ó bá rí. Verse 20 alone, please. For the creation was subjected. nítorí atẹ̀rí ẹ̀dá bá fún asán kì í ṣe ìfẹ́ rẹ̀ ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ bá ní That's ìrètí. okay, ma. We were subjected to futility pé àtẹ̀rí ẹ̀dá bá fún asán because man fell. torí pé ènìyàn ṣubú. Because of the fall of man, we were subjected to futility. nítorí ìṣubú ènìyàn la ṣe tẹ̀rí We ènìyàn were bá fún subjected asán. to powers of darkness. àtẹ̀rí ìwẹ̀ bá sábẹ́ àwọn agbára òkùnkùn. Like the testimony that was shared by our sister the other time, bí ẹ̀rí arábìnrin wa lẹ́ẹ̀kan talking about people seeking after prophets. tó ń sọ nípa àwọn ènìyàn tó ń lé àwọn tó ń wá àwọn wòlíì kiri. That immediately the sister was delivered from one. pé ní kété tí arábìnrin wa yìí dòmìnira lábẹ́ ẹnìkan nù wọn. Ó ti fẹ́ bọ́ síbí mi. he is trying to put herself into another yoke. Because the question she asked her orí was, ìbéèrè tó béèrè lọ́wọ́ arábìnrin wa who yẹn is your prophet? pé ta ni wòlíì rẹ. So who is your prophet too? ṣé o ní wòlíì kan. She has to ask that question. ó ní láti béèrè bẹ́ẹ̀. Because all men have been subjected to torí pé a futility. ti tẹ̀rí ènìyàn bá fún asán. We've been subjected to powers that are beyond us. àtẹ̀rí ìwà balábẹ́ àwọn agbára tó lágbára So jù. we must find a way out. a ní láti wá ọ̀nà àbáyọ. And you know, we are used to believing something must have caused it. ó ti wà nínú àṣà wa pé nǹkan kan ló ṣokùnfà eléyìí. That accident, something must have caused it. ìjàmbá tó ṣẹlẹ̀ sí mi ẹnìkan ló wà nídìí ẹ̀. I didn't greet that man very well. That's what caused it. mi ò kí obìnrin yẹn mi ò kí dáadáa láàárọ̀ nígbà tí mo jí bóyá òun ló fẹjú mọ́ mi. We are used to believing that. ó ti wà nínú àṣà wa ká gbarú àwọn nǹkan báwọn yìí gbọ́. We have been subjected to futility already. wọ́n ti àti wà lábẹ́. So it's not a matter fún asán. of we greeting somebody or not greeting somebody. kì í ṣe pé bóyá o kí ẹnìkan àbí o kí ẹnìkan. If you decide to be greeting the whole world bó o tilẹ̀ dọ̀bálẹ̀ kí gbogbo ayé lójoojúmọ́. and be sharing whatever resources you have to the whole world, gbogbo nǹkan tó ní kó o máa fún wọn ní kọ̀ọ̀kan. for the mere fact that we have lost our kingship, ṣùgbọ́n tìtorí pé a ti sọ ọba wa nù. We have lost- bá a ṣe jẹ́ ọba a ti sọnù. we have lost our dominion, a ti sọ ìjẹgàba wa nù. we have lost our a ti rights. sọ ẹ̀tọ́ wa nù. Men was sent out of God's presence. alẹ́ ènìyàn jáde kúrò níwájú Doesn't ọlọ́run. make any meaning to us ṣé ó ní ìtumọ̀ sí wa. that God said, "Go, jáde wájú mi." bí ọlọ́run God said go away. Even if your earthly parents said you should go out of their house, tí àwọn ìyá wa nípa ti ara bá sọ pé ká jáde kúrò nínú ilé wọn. if not for the spirit of rebellion, I think you should make. tí kì í bá ṣe ẹ̀mí ìṣọ̀tẹ̀ ló bà lé irú ọmọ bẹ́ẹ̀. You should ó yẹ kó make. túmọ̀ There should be sí. some. You should make a statement to us. ó yẹ kó ní ìtumọ̀ sí. Except maybe he's a kind of parent that, without you even apologizing, we even tell you to come back. It was a mistake. I told you to go the other time. Àfi tó wá jẹ́ irú àwọn òbí tó yẹ pé wọ́n á sọ pé ó mo ṣe mistake lẹ́ẹ̀kan níjọ inú kan bí mi ni máa padà bọ̀. Without you taking some steps, you know they will. pé ohun kan tí wọ́n sọ ni pé àbí tó bá jẹ́ pé òbí bẹ́ẹ̀ tó jẹ́ pé òbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la lè pè wọ́n. tí tó jẹ́ pé tí ìgbà ṣe pé irú ọmọ bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ kan gbé yẹ kó tọrọ gáfárà kó bẹ òbí rẹ̀ káwọn òbí yẹn tó ní kó padà wá ṣùgbọ́n tóun kọ̀ déédéé ní kó máa bọ̀ láì ṣe pé ọmọ yẹn gbé ìgbésẹ̀ kankan. So God sent us out of His presence, ọlọ́run lé wa jáde kúrò níwájú and we rẹ̀. lost
the dominion power. a sì sọ agbára nù. But what Ìjọba- Isaiah 53 is telling us, which leads us to the last part of this is the eternal restoration of the kingdom through the suffering of Christ. dídá ìjọba ayérayé ìpadà nípasẹ̀ ìjìyà Jésù Kristi. I will jump to the first one: dominion over sin and sinful lust. ìjẹgàba Now lórí ẹ̀ṣẹ̀ is àti àwọn death ọ̀tí ayé and resurrection. ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Is death, is crucifixion, ikú rẹ̀ is burial, àti ìkànmọ́ àgbélébù rẹ̀ àti ìsìnkú rẹ̀. is resurrection, àjíǹde rẹ̀. is ascension to God's presence, ìgòkè lọ síwájú Ọlọ́run rẹ̀. has restored our dominion. ó ti dá ìjẹgàba wa yìí ó ti dá padà fún wa. And that's the crux of the matter today. kókó nǹkan tá à ń sọ gan lónìí nìyí. That whatever has been reigning over us before, pé ohunkóhun tó bá ti ń jẹgàba lórí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. you know, that song, I never even knew that was how that song was. bí orin kan. The same song I sang when you started, that song was referring to a particular person, orin yìí ó ń tọ́ka ó ń sọ̀rọ̀ nípa ẹnìkan. which is still our nature. Our nature is to believe somebody is behind everything. pé ẹ̀dá wa ni pé ká ṣáà gbàgbọ́ pé ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ sí wa ẹnìkan ló wà nídìí ẹ̀. But if we want that and not make it look as if is ẹnikẹ́ni tó ń jọba, is tá a bá lè tú orin yìí bóyá ká tú kọ ọ̀ ká tú yí It's not- padà pé it's kó not má any- jẹ́ ẹnikẹ́ni tó ń jọba is mọ́. not somebody, is pé kì í not ṣe pé ẹnìkan ló ń jọba lórí ayé wa. ẹni tó ń ṣe bí ọba, is not ẹni tó ń ṣe bí ọba, is àwọn nǹkan tó ti dọba already gan, things that have become kings over our lives. pé kì í ṣe pé ẹni tó ń jọba pé àwọn nǹkan kan gan tiẹ̀ ti ń jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ayé wa. So the first one is dominion over sin and sinful lust. pé ká gba ìjẹgàba yìí padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti Romans 6 verse 1. ìwé Róòmù orí kẹfà. ǹjẹ́ àwa ò hà ti wí kí àwa kó ha jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i. Read verse 14 straight. nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín. Nítorí English ẹ̀- version will bring that English out. nítorí Verse ẹ̀- 14 of Romans 6. For Róòmù sin, orí kẹfà ẹsẹ̀ Uh-huh. kẹrìnlá rẹ̀. for sin shall not any longer exert dominion over you, since now you are not under law as slaves, but under grace as subjects of God's favor and mercy. Who brought grace to us? ta ló mú orí ọ̀fẹ́ wá fún wa. Jesus. The grace of Jesus has given us dominion over sin. orí ọ̀fẹ́ tí Jésù mú wá yìí ó ti ṣe wá ní ọba lórí ẹ̀ṣẹ̀. So sin shall no more have dominion over us. ẹ̀ṣẹ̀ ò ní wá jọba lórí wa mọ́. We dominate over sin and is lost in à á Jesus' jọba lórí name. ẹ̀ṣẹ̀ àti gbogbo ìfẹ́kùfẹ́ rẹ̀ lórúkọ Jésù. So maybe we will confess it. bóyá ká jẹ́wọ́ That rẹ̀. same verse, ẹsẹ̀ yìí verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá ìwé Róòmù Romans orí 6. kẹfà. nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín. Can you say it for yourself? bí ẹ̀ṣẹ̀ ò torí ní nípa ẹ̀ṣẹ̀ kò lórí ní ayé nípa wa. Let's lórí turn to ayé prayer in mi. Jesus' Ah, name. ní orúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí ayé mi mọ́. ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí ayé mi, ẹ̀ṣẹ̀ ò ní da ayé mi rú o. ní orúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba nínú ayé mi, lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba. lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba nínú ayé àwọn ọmọ mi. lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí ayé mi, kò ní nípa lórí ayé àwọn ọmọ mi. mímọ́ lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí ayé mi, ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí ara mi mọ́. lórí àgọ́ ara mi, lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí iṣẹ́ mi kan, lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù ẹ̀ṣẹ̀ ò ní ní orúkọ Jésù ní agbàdúrà. Let's support it before we move to the other point. 1 John 3, Jòhánù kìíní orí kẹta verse 8. ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. 1 John 3, verse 8. Jòhánù kìíní orí kẹta. ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni. But he who commits sin, who practices evil doing, is of the devil. nítorí láti àtìkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. For the devil has sinned, violated the divine law from the beginning. nítorí èyí lé ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. The reason the Son of God was made manifest, visible, was to undo, destroy, loosen, and dissolve the works of the devil. The Son of God was manifested ọmọ Ọlọ́run farahàn. that he might destroy the works of the devil, kó lè pa àwọn iṣẹ́ ìṣòro which is sin tí ń ṣe ẹ̀ṣẹ̀. that
was now as stated in the first part of that verse. ẹ̀ṣẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ nípa rẹ̀ He ní who abala sins is of the devil. bí ẹnikẹ́ni tó bá ti ń dẹ́ṣẹ̀ tí èṣù ni So for the purpose of this sin, torí ẹ̀ṣẹ̀ yìí the Son gan-an of God was manifested lọ́mọ ọlọ́run ṣe wá fara that he might destroy the works of the devil. kó lè pa iṣẹ́ èṣù wọ̀nyí run. We can confess it that you have been manifested to destroy the works of the devil in my life. a lè jẹ́wọ́ rẹ̀ pé ìwọ Jésù ti farahàn láti Ó pa farahàn iṣẹ́ láti èṣù pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ lórí ayé mi. you manifested to ruin the work of sin over my Over life. that child that has refused to give his life to Christ. lórí ọmọ tó kọ̀ tó lòun ò ní You pa Jésù are manifested to destroy the works of the devil. ìwọ Jésù ti farahàn láti pa iṣẹ́ èṣù run You lórí are ayé manifested to rẹ̀ destroy the works of sin. o ti wá láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. In Jesus' name we have prayed. ní orúkọ Jésù ní àgbàdúrà. The second point is dominion over death. ìjẹgàba lórí ikú We have received dominion over death. àti ìjọba lórí ikú. Romans 6 verse 9. ìwé Róòmù orí kẹfà yẹn náà sì ní ẹsẹ̀ ìkẹsàn-án. nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú As Jesus was raised from the dead, kò ní kú mọ́ he dies no more. ikú kò ní ipa lórí rẹ̀ mọ́ Death no longer has dominion over him. ikú kò lè jẹ gàba lórí rẹ̀ mọ́. Christ having been raised from the dead. pé a ti jí Jésù Kristi dìde kúrò nínú òkú. The day he was raised from the dead, I was raised from the dead too. ọjọ́ tá a jí dìde yìí náà la jí èmi náà dìde pẹ̀lú rẹ̀. Ikú ò ní jọ lára mi mọ́sẹ́. Death will no more feed on me. Ikú ò ní jọ lára mi. Death will not feed on me Death anymore. will never have dominion over me. kò ní jẹ gàba lórí ayé mi You mọ́. know some people are, because of the fear of death, put themselves under what? ẹ mọ̀ pé àwọn kan wọ́n ti torí ìbẹ̀rù ikú wọ́n fi ara wọn sí abẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. All through the days of their life. ní ọjọ́ ayé wọn gbogbo. He received dominion over death for ó me. ti gba ìjọba kúrò lọ́wọ́ ikú fún mi. The earthly death, the earthly sleep of people of God. ikú tayé ikú tara yìí. Ipe ọmọ Ọlọ́run sùn. And the eternal death, which is the eternal separation from God, àti ikú ti ayérayé gan ìyẹn tó ń jẹ́ ìpínyà láàrin kúrò níwájú Ọlọ́run. can never reign over me again. èyíkéyìí nínú rẹ̀ kò lè jọba lórí ayé mi mọ́. Or the separation of man from God. àbí ìpínyà láàrin ènìyàn àti Ọlọ́run. Because as long as you have been separated from him, you are already dead. tá a bá ti pín ọ níyà pẹ̀lú Ọlọ́run ó ti kú. None of those deaths can reign over me again. èyíkéyìí nínú ikú wọ̀nyí kò ní jọba lórí mi mọ́. Can we proclaim it? kí a lè jẹ́wọ́ rẹ̀. Death will not reign over me. pé ikú ò ní jọba lórí ayé mi mọ́. If there is any family experiencing death, tá a bá rí ẹbí kan tó jẹ́ pé ikú ló ń jọba níbẹ̀. or there is any family they have been having dreams of death. àbí bóyá a rí ẹbí kan tó jẹ́ pé àlá ikú ṣáá ni wọ́n lá ní You have been gbogbo having ìgbà. dreams of coughing. o ti ń lànà àkósí. Death will no more reign over me. ikú ò lè jọba lórí ayé mi mọ́. Because I've received dominion this morning. torí pé mo ti gba ipò ọba mi padà láàárọ̀ yìí. Let's proclaim in the mighty ẹ name of jẹ́ ká jẹ́wọ́ Jesus. rẹ̀. Gbàdúrà. Let's support with this 1 Corinthians 15 verse 55. Kọ́ríńtì kìíní 15 orí kàndógún verse 55. ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta rẹ̀. ikú oró rẹ̀ dà isà òkú ìṣẹ́gun rẹ̀ dà oró ikú lé ẹ̀ṣẹ̀ The sting of death is sin, àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin and the strength of sin is the law. ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Praise the Lord. hallelujah. I want us to read that 7 together fẹ́ ká ka ẹsẹ̀ yẹn papọ̀ and put your name there. ká wá fi orúkọ ara wa síbẹ̀. This is how you read it. bá a ṣe kà á nìyí. But thanks be to God ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run who give Ọpẹ́ Olúwa tó fún Kúnlé victory over death ní ìṣẹ́gun lórí ikú through our Lord Jesus Christ. nípasẹ̀ Jésù. Blessed be to God ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run who gives Ọpẹ́ Olúwa tó fún Kúnlé victory over death ní ìṣẹ́gun lórí ikú through our Lord Jesus Christ. nípasẹ̀ Jésù.
Jésù. Death will not reign over me again in Jesus' name. Ikú ò ní jọba lórí ayé mi mọ́ lórúkọ Jésù. If there is any family that death is knocking, we will reverse it now in Jesus' Ikú name. tí ń kanlẹ̀kùn, á dá padà ní orúkọ Jésù. In the mighty name of Jesus. Ìjọ Ọlọ́run ní Amen. ìrírí ikú èwe We àbí. put an end to the handwriting of the enemy in the A mighty fi name of òpin sí Jesus. gbogbo àkọsílẹ̀ tó lòdì ní orúkọ Jésù. For the rest of the year, we cleave unto this confession, unto this power. Títí tọ́dún yìí ó fi parí agbára yìí lárọ̀. Even more than the end of this year, we cleave to this power. Títí láéláé kan ní kése agbára yìí That lárọ̀. death will no more reign over us. Pé ikú ò ní jọba lórí wa mọ́. We grew up to ripe age À á dàgbà, à á dògbò and we kẹ́kẹ́kẹ́kẹ́. sleep in the Lord, À á sì máa not untimely. We Amen. live to maturity in the mighty name of Jesus. Amen. Let's proclaim the mighty name of Ẹ̀jẹ̀ ajẹ́wọ́ Jesus. rẹ̀ lórúkọ Jésù. Let it be reversed in the mighty name of Jesus. Lórúkọ Jésù olùgbà láti gbé ikú mi ní ìṣẹ́gun ikú òjijì òní wọnú ìjọ yìí. Yẹ́sẹ̀ lọ lórúkọ Jésù ikú òní jọba nínú ìjọ yìí. Orúkọ Jésù la gbàdúrà. In Jesus' name we are Ní praying. orúkọ Jésù la gbàdúrà. Ó ti rí bẹ́ẹ̀. It is so. We have received dominion over the powers of darkness. A ti gba ṣàkóso lọ́wọ́ agbára òkùnkùn. The dominion of darkness. Ìjẹgàba lọ́wọ́ agbára òkùnkùn. You know, unfortunately, Mo ṣe ní láàánú. this third part has become a means of livelihood for pastors and prophets in town. Abala kẹta tá a wà yìí, ó dàbí pé ibẹ̀ ni àwọn wòlíì fi ń jẹun báyìí. And it's even hard to convince Christians now. Ó sì wá ṣòro láti lè fìdí rẹ̀ gan múlẹ̀ fún onígbàgbọ́. Àbí láti yí wọn lọ́kàn padà. You have received power over darkness through the death of Jesus Christ. Pé o ti gba agbára lọ́wọ́ o ti gba agbára kúrò lábẹ́ ìjẹgàba nípasẹ̀ Jésù. We all know the books written now is all about die of the powers of darkness. Gbogbo wa la mọ̀ pé àwọn ìwé tó ń kọ nísinsìnyí agbára òkú. The prayer book. But one thing led to another. Nǹkan kan ló máa ń It was the sin that came in lọ sí that ìgbésẹ̀ led kejì. to our state of prostration. Ẹ̀ṣẹ̀ tó ti wọ ìgbé ayé ènìyàn òun ló wá fa ìpòrúurú ọkàn tó ń dé bá wa ní gbogbo. The state of prostration, like our need of our knee. Pé àdọ̀bálẹ̀ pé ìṣubú àwà lórí ìṣubú. But now the books written by most ministers now will leave the part of sin that brought this upon mankind. Ọ̀pọ̀lọpọ̀ ìwé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ń kọ lónìí kò tiẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ tó mú ènìyàn wá sí orí ìdọ̀bálẹ̀ yìí. But we now focus on how to bring them from the power of darkness. Síbẹ̀ a máa sọ̀rọ̀ pé bá a ṣe lè gbà wọ́n kúrò nínú agbára òkùnkùn yìí. But we've all known, even without reading any verse on this part, Láì tilẹ̀ ka ẹsẹ̀ kankan lórí we've eléyìí. all known Psalm 110 verse 1. Ìwé orin Dáfídì orí It àádọ́fà says, sit ẹsẹ̀ thou kìíní. at my right hand Ó ní gbòkú lọ́wọ́ ọ̀tún mi. till I make all Títí tí màá fi gbogbo without any exemption láì sí àyọkúrò níbẹ̀. under your Gbogbo àwọn ọ̀tá rẹ̀ sí abẹ́ ìtìsẹ̀ rẹ̀. under my feet. Lábẹ́ ẹsẹ̀ mi, sábẹ́ ẹsẹ̀ mi. Let's read Bible. Let's read the book. Olúwa wí fún olúwa mi pé ìwọ jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Let's read John chapter 12 verse 30 to 30. Yohanu orí kejìlá ẹsẹ̀ ọgbọ̀n sí kejìlélọ́gbọ̀n. Yohanu orí kejìlá. a ó lé aládé ayé yìí jáde. The ruler of this world was cast out of the world immediately. A ti lé ọmọ aládé ayé yìí jáde lẹ́sẹ̀kẹsẹ̀. He died and resurrected. Ní kété tí Jésù ń kú tó jíǹde. Immediately he died and resurrected. The ruler of the world over my life has been cast out. Ní kété tí Jésù ń jíǹde ẹni tó ń ṣàkóso nínú ayé mi òun náà àti lé òun náà síta. So I've been restored as king. A ti dá mi padà gẹ́gẹ́ bí ọba. I've been restored as son. A ti dá mi padà gẹ́gẹ́ bí ọba. I've been restored as priest. A ti dá mi padà gẹ́gẹ́ bí àlùfáà. So I've taken my rightful place. Mo ti wá gba ipò tó yẹ kí n wà níwájú Ọlọ́run. Dominion over causes, Ìjẹgàba lórí ẹ̀gún, sickness, untimely death. àìsàn, ikú àìtọ́jọ́.
We have received dominion over curses, a ti gba ìṣàkóso lọ́wọ́ ẹ̀gún. known or unknown. èyí tá a mọ̀. Generational curses, àwọn ẹ̀gún ìran, family curses, ẹ̀gún inú ẹbí. even the curse of God upon mankind. èyí tọ́lọ́run gan ti ẹ̀gún lé ènìyàn. We have received dominion over it. a ti gba ìṣàkóso lọ́wọ́ rẹ̀, a ti gba ìjẹgàba lọ́wọ́ rẹ̀. Jeremiah 30 verse 17. ìwé Jeremáyà orí 30 ẹsẹ̀ 17. Jeremáyà orí 30. nítorí èmi ò fi ọ̀já ìmúláradá lé ọ èmi ò sì wú ọgbẹ́ rẹ sàn lé Olúwa wí nítorí wọn ò pè ọ́ lé ẹni tí a lé jáde Síónì tí ẹnìkan kò ṣàfẹ́rí rẹ̀. Thank you, ma'am. So sickness, which got dominion over us from our fall. àwọn àìsàn tó ti jẹ gàba lórí wa nípasẹ̀ ìṣubú wa. Has been sent packing. gbogbo wọn láti palẹ̀ wọn mọ́. And we have received dominion over it. a sì ti wá gba ìjẹgàba lórí rẹ̀. I want us to confess again. mo fẹ́ ká jẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ṣé kò tí rẹ̀ wá? Hope we are not tired. Àbá fẹ́ jẹ́wọ́ mọ́. Or we don't want to confess it. That sickness will no more have dominion over my body. pé àìsàn ò ní ráyè nínú ara mi mọ́. Sickness. àìsàn káìsàn wọn ò ní ráyè nínú àgọ́ ara mi mọ́. Sickness will never have dominion over my body. àìsàn ò ní jẹ gàba lórí àgọ́ ara mi mọ́. ní àgbàdúrà. Let's start concluding. We have received our dominion through his suffering. a ti gba ìjẹgàba wa nípasẹ̀ ìjìyà rẹ̀. And we've all known that after the suffering gbogbo wa la sì ti mọ̀ pé lẹ́yìn ìyà is glory. ògo ló máa ń tẹ̀lé. So we have to live a life of glory a ní láti máa gbé ìgbé ayé ògo and a life of dominion. àti ìgbé ayé aṣẹ́gun. To convince us more, 1 Corinthians 3 verse 21. ká lè fìdí rẹ̀ múlẹ̀. 1 Corinthians 3 21. Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 2 ẹsẹ̀ 21. nítorí náà kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ènìyàn nítorí tiyín lé ohun gbogbo. What's he saying there? All things are. pé tiwa ni ohun gbogbo. All things are. tiwa ni ohun gbogbo. ìbá ṣe Paul tàbí Apollo tàbí Kéfà tàbí ayé Tàbí ayé. tàbí ìyè Even this world. Tàbí ìyè. tàbí ikú Ìyè jẹ́ tèmi. Life is mine. tàbí ohun ìsinsìnyí He mentioned death there. tàbí ohun ìgbà tí ń bọ̀ Things present tiyín ni gbogbo wọn. or things to come. Tàbí àwọn ìgbà tó ẹ̀yin sì ni ti Kristi All are yours. Kristi sì ni ti Ọlọ́run. All are mine in Jesus' name. pé tiwa ni ohun gbogbo ní orúkọ Jésù. So what we are saying this morning is that ohun tí à ń sọ láàárọ̀ yìí nìyí. accept the kingdom of God within you. gba ìjọba Ọlọ́run láàyè nínú ara rẹ̀. Believe him as your Lord and gbà Savior. á gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀. Yield yourself unto him. jọ̀wọ́ ara rẹ̀ fún. So his kingdom is not far off again. ìjọba rẹ̀ ò jìnnà mọ́. Luke 17 verse 20. ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 20 rẹ̀. His kingdom is no more far off. ìjọba rẹ̀ ó ti súnmọ́ tòsí. Luke 17:20. ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 20. nígbà tí àwọn Farisí bíi pé nígbà wo ni ìjọba Ọlọ́run yóò dé. The Pharisees were asking him, ó dá wọn when léhùn is the kingdom of God? When the kingdom of God should come? Is that KJV? wọ́n ń bi í pé nígbà wo ni ìjọba Ọlọ́run yóò Another dé. version. Let's know the questions they were asking him. Another version of that our Bible. Luke 17 verse ìwé 20. Lúùkù orí 17 ẹsẹ̀ 20 yẹn kán bá wa kà á ní èdè mìíràn àbí ní ẹ̀yà bíbélì mìíràn. Asked by the Pharisees, Uh-huh. when the kingdom of God will come. When the kingdom of God would come. So what was his answer? He replied to them by saying, the kingdom of God does not come with signs to be observed It does not come with signs to be. or with Wá visible pé ìjọba display wá pẹ̀lú àmì. Uh-huh. or with visible display. Uh-huh. Nor will people say, look, here it is, or see, it is there. For behold,
The kingdom of God is within you, Where's the kingdom of God? níbo ni ìjọba in your ọlọ́run heart, báyìí Where is the kingdom of God? níbo ni ìjọba ọlọ́run wà. and among you, Praise the Lord. surrounding Ẹ you. hallelujah. Somebody splitted the word kingdom into the king and his domain. ẹnìkan ló pín èdè tí wọ́n lò yìí ó pín sí méjì pé And his ọba domain. àti ibi tó ń ṣàkóso lé lórí. So my heart ọkàn mi is his domain. ibẹ̀ gan ló ti ń ṣàkóso. So the king reigns in my bí heart. ọba ń jọba nínú ọkàn mi. So my heart has become the kingdom of God. pé ọkàn mi ó ti di So ibi when tí you ọba see ń me jọba lé on the lórí. street, tó o bá rí mi lójú ọ̀nà you are seeing a king. o ti rí ọba. I have lied. When you are seeing me, you are seeing the kingdom of God in me. tó o bá ti rí mi o ti rí ìjọba ọ̀run nínú ayé mi. So if you are asked, maybe you go out this evening, Bóyá tá a bá jáde or nírọ̀lẹ́. not maybe, when you go out this evening, pé tá a bá ti jáde ní ìrọ̀lẹ́ yìí kì í ṣe bóyá tá a bá jáde because we go out this evening. torí pé à jáde ní ìrọ̀lẹ́ yìí. When we go out tá a bá ti jáde for evangelism this evening, fún ìhìn rere ní ìrọ̀lẹ́ yìí. if you are asked, bóyá wọ́n wá béèrè. this kingdom of God you are talking about, ìjọba ọlọ́run tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀. where is it? ibo ló wà. What will you tell them? kí là wá sọ fún wọn báyìí. The kingdom of God is here. pé ìjọba ọlọ́run òun ní. You are seeing a king right in your o ti rí house. ọba nínú ilé rẹ̀. Because the king of kings is reigning through me. torí ọba àwọn ọba ó ti ń ṣàkóso nípasẹ̀ mi. 1 John 5 verse 4 and 5. Jòhánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún rẹ̀. 1 John 5 verse 4 and 5. Jòhánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún. Let's Nítorí read together, olúkúlùkù. because that's the concluding verse for àáká today. àpapọ̀ ni. Jòhánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí Can karùn-ún. we start now? nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti ọlọ́run Nítorí olúkúlùkù àti tá a fi whatever nípa is sí born of Ọlọ́run. God ó ṣẹ́gun ayé is victorious over èyí the sì ni world. ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé And this is the victory that conquers the world, àní ìgbàgbọ́ wa even our faith. ta ni ẹni tí ó ṣẹ́gun ayé Who is it that is victorious over bí kò ṣe the ẹni tí ó world? gbàgbọ́ pé But he who believes that ọmọ ọlọ́run ni jésù ìṣe Jesus is the Son of So God. if you are here this morning and you are yet to believe that Jesus is the Son of God, bí ẹnikẹ́ni bá wà níbí láàárọ̀ yìí tó ò tí ì gbàgbọ́ pé Jésù ọmọ ọlọ́run ló you are yet to overcome the o world. ò tí ì borí ayé o. You are yet to have the kingdom in o you. ò tí ì ní ìjọba nínú rẹ. And I believe it is good. mo mọ̀ pé ó dára. You are missing a lot òun pàdánù lọ́pọ̀lọpọ̀ by not having the kingdom in you. pé o ò gba ìjọba yìí láàyè nínú rẹ. But if you have accepted him as Lord and tó Savior, o bá ti wá gbà gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà you are going out this morning with that conviction. o wá ń jáde That lọ láàárọ̀ yìí pẹ̀lú ìdánilójú you are yẹn highly convinced pé ó ti dá ọ lójú ó kalẹ̀ nínú ọkàn rẹ that I'm a king. pé ọba ni mí And the kingdom of God has been restored in bí me. a sì ti dá ìjọba ọ̀run padà And nípasẹ̀ nothing, kò sí ohunkóhun things seen, èyí tá a rí things unseen, èyí tá a rí things present, èyí tó wà ní ìsinsìnyí things not yet àti present, èyí tí ò sí ní ìsinsìnyí can rule in my family. pé èyíkéyìí inú wọn ò lè jẹ gàba nínú ẹbí mi mọ́ Sickness cannot rule in my family. àìsàn ò lè jẹ gàba mọ́ Poverty cannot rule in my family. òṣì ò lè jẹ gàba mọ́ Failure cannot rule in my family. ìkùnà ò lè jẹ gàba nínú ẹbí mi mọ́ Let's rise up on our ẹ feet jẹ́ ká dìde lórí ẹsẹ̀ and proclaim it in Jesus' ká name. jẹ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ lórúkọ jésù lórúkọ jésù. Jesus name our Lord we sàmìyàn pray. kó kan lẹ dáadáa Sound amen. ìjókòó díẹ̀ jẹ́wọ́ yẹn náà là á fi dúpẹ́ tá a fi máa lọ lé. We will confess before we go. ọmọ aládé ayé Prince of this world, iṣẹ́ èṣù works of Satan tí a parun that were pẹ̀lú destroyed ikú jésù olùgbàlà. for the death of Christ, our Savior. kẹ́nẹ́ kan ló jọba nínú ọkàn wa báyìí tọ́lọ́run fẹ́ kó jọba. God wants bí ọ̀rọ̀ ọlọ́run bá ti ráàyè once the word ilé of tí God bẹ́ẹ̀ni pé has lápótí ẹ̀rí tí wọ́n ń gbé kiri níjọ́sí. the word of Ògo God Ọlọ́run á or the act of ṣíji bọ̀ covenant, pátápátá. then the glory of God will overshadow you. pé ọlọ́run ó bójú ẹ̀ látọ̀run. That God looked down ó from rí i pé heaven. ọ̀rọ̀ tó ń sọ yìí ó wọlé. He discovered Ó this dẹ̀ word gbàgbọ́ nínú enter ọkàn and you rẹ̀. believe it in your heart.
tí wọn náà dẹ̀ ó dá ọ lójú pé ọkàn rẹ mú ọ̀rọ̀ and yìí you are dáa sure that your heart pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ that Jesus died for our wọ́n ṣe sin. ń kà sí wa nìyẹn ó kú nítorí ẹ̀ṣẹ̀ mi He died. apá ọlá nítorí àìṣedé You were wounded for my iniquity. mi ò ní jìyà ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ I will no Ọlọ́run more suffer for sin before God. ẹ̀jẹ̀ Jésù tó The blood of Jesus is sufficient. ẹ̀jẹ̀ Jésù ṣẹ́gun The fún blood ẹ̀ṣẹ̀ of mi Jesus. nítorí náà ẹ ò ní jọba nínú ọkàn mi mọ́ Therefore, sin you will no more rule in my ẹ̀ṣẹ̀ ò ní heart. jọba nínú ọkàn mi Sin will mọ́ no more rule in my heart. ẹ̀ṣẹ̀ ò ní jọba nínú ayé mi Sin will no mọ́ more rule in my torí ẹ̀jẹ̀ life. Jésù wọ ẹ̀ṣẹ̀ mi Because the blood of Jesus mo washes rí away my àyè lọ́dọ̀ sin. Ọlọ́run I have access to the presence rí of àyè lọ́dọ̀ God. I have Ọlọ́run access to the presence of God. àṣẹlò àwọn apá báyìí nítorí You will now náà command. wàá gbórúkọ Jésù Call the name lẹ́ẹ̀mẹ́ta of Jesus 3 times. iṣẹ́ ìṣòro ayè nínú ayé mi Work mọ́ of Satan, ọmọ no chance dáadé of ayé you. yìí o ti jáde ò Prince ní of ráyè this nínú world, ayé you mi cast mọ́ away. àti ilé ọjáde ò lè wọlé sí mi You be lára cast mọ́ away. You can't have access to lórúkọ my life. Jésù àti ilé ọjáde You be cast pátápátá away. You will not have access torí to my life ọ̀rọ̀ again. Jésù wọlé Because the word of God ẹ̀jẹ̀ entered. Jésù wọ ẹ̀ṣẹ̀ mi The nù blood of Jesus wash away my sin. mi ò ní ẹ̀ṣẹ̀ níwájú I Ọlọ́run have no sin in the so presence of God. ìwọ today. iṣẹ́ èṣù jáde You works of sin, jáde move ó out. ráyè nínú ayé mi mọ́ No chance for you. nísinsìnyí àti ilé ọjáde Now you be cast Àti ilé ọjáde. out. You be cast àti ilé out. ọmọ aládé ayé yìí jáde The prince of this Ó world ráyè is cast nínú ayé away. mi mọ́. You have no chance in iṣẹ́ my ẹ̀ṣẹ̀ life. ò ráyè mọ́ The works of sin, ìgbà no tẹ́ṣẹ̀ ò ti chance. ráyè èṣù ò ráyè mọ́ One sins have no ó access in my life. tọ́ba lé mi Satan lórí has mọ́ ò no lè chance. darí ayé mi mọ́ You cannot do out ó dominion nípa over my kankan life. nínú ètò ayé mi mọ́. You have no part in my life anymore. wà wà In Jesus' name, akọni I ni ó ní pray. comes down nice lórí ẹsẹ̀ ọ̀run ti sọ̀kalẹ̀ sínú ọkàn mi Heaven has And sent glory Ọlọ́run ti is sọ̀kalẹ̀ in sínú ọkàn God mi my is right now in my heart. ìjọba Ọlọ́run ti sọ̀kalẹ̀ sínú And ọkàn on the cross, In my heart. Savior made me ìjọba ẹ̀sìn ti jáde know èṣù ò ráyè my sins ìjọba Ọlọ́run ti were sọ̀kalẹ̀ sínú ọkàn mi away, àwọn ọ̀run ti and my night was turned to day. Heaven came down, and glory filled my ló soul. sì jìbò mi báyìí Oh, what a wonderful, wonderful day. bẹ́ẹ̀ ni Day I will never forget. ọ̀rọ̀ wọlé After I wandered in darkness away, Jesus, my Savior, I met. ògo Ọlọ́run ló sì jìbò mi God overshadow me. ògo Ọlọ́run ló sì jìbò mi. Glory of God overshadow me. Olúwa wa ní agbára. In Jesus' name, our Lord, we Díẹ̀. pray. Sit down. Ó dá wa lójú pé ó ní tí a bá ti gbé òun sókè kó We òun are ayé certain that he said, Bó when ni he Jésù wà from lónìí? this world, where is Jesus today? bó ló wà lónìí Where is Jesus today? bó ní àwa tí a rà padà wà lónìí Where are the redeemed ó lóun ó today? fa gbogbo ènìyàn sí He withdraw all men ìyẹn ni unto pé ẹni bá ti himself. wá gbàgbọ́ Anyone who believes in, ó iṣẹ́ ní ilẹ̀ you mọ́ are no more. Sọ́bẹ̀, mi ò ṣẹ́ ní ilẹ̀ mi mọ́ iṣẹ́ ní ilẹ̀ mi ò mọ́ ní wọ́ lórí I ilẹ̀ will mọ́ no Wọ́ more lórí ilẹ̀ crawl mọ́. mi ò ní dàyàbó lẹ̀ mọ́ mi ò ní yàbó lẹ̀ mọ́ No more Lórúkọ a ti Jésù. fà mí sókè sórí ìtẹ́ Ọlọ́run I've lókè been lifted up to his throne on a ti gbé high. mi sókè sórí ìtẹ́ Ọlọ́run I've been lókè lifted up to mi his ò throne iṣẹ́ on ní ilẹ̀ high. mi mọ́ ò iṣẹ́ ní No ilẹ̀ more mọ́ nípa crawl. gbé mi ò iṣẹ́ ní ilẹ̀ mọ́ No Ọlọ́run more ọ̀rọ̀ mi iṣẹ́ ní ilẹ̀ crawling. mọ́ èmi iṣẹ́ ní ilẹ̀ mọ́ nípa gbé ní orúkọ Jésù mo gbàdúrà Amen. ẹnu ẹ̀ ló máa fi jẹ́ sẹ́ni gbogbo tó ń rìn nínú ayé tẹ́ bá ti gbọ́rọ̀ yìí yẹn All those things that are walking in the world. those àwọn who are ẹni hearing ilẹ̀ the ló news, wà fún is àwọn for the ajínigbé crawling àwọn people, apani those àwọn kidnappers, àìsàn káẹsàn killer, all orí those ilẹ̀ things. nìyẹn ti ń rìn Those bó lẹ̀ who yín are wà walking on the earth, we are on high. ee o gbogbo eléyìí tẹ́ bá ti ń gbọ́rọ̀ yé o ti dé kọ́lá ti dé o kẹ́nẹ́kẹ́ ti dé o ó wà fún àwọn ẹni ilẹ̀ It's for the people bí o iṣẹ́ ní ilẹ̀ I'm bí o not, iṣẹ́ ní ilẹ̀ I'm not of the a ti ground. fà mí sókè kúrò ní ayé Lifted up from this world. nítorí náà gbogbo àmì ajínigbé olè tó ń jà gbogbo àrùn tó ń jà èèyàn tó ń jà wàhálà tó ń jà lórí ayé mi ò nípìn nínú rẹ̀ mọ́ I will not be a partaker. mi ò nípìn nínú rẹ̀ ẹ ò kà mí mọ́ orílẹ̀-èdè I will not count a ti fà mí sókè kúrò ní ayé I've been lifted up from the world.
Olúwa wa ní agbára. Amen. Jesus' name Jẹ́ ká I pray. ẹwà ẹ̀sìn tí a máa ní. Let's Ó ní confess agbára tó gbé Jésù dé kó The olú power that raised ga Jesus gbogbo ìjọba above all kingdom. àti ọlá àti oyè àti Principality, orúkọ. power, Ó gbé mi name, sókè ga ju gbogbo lifted me orúkọ up kórúkọ. above every other Orúkọ tó ń name. níyàn lára láyé ìkan ò ní jọba lé mi The name lórí that mọ́. is oppressing Lórí one in ẹsẹ̀ this rẹ̀ world, not ga the ju name gbogbo oppressing ìjọba. me. Above Mo ga all ju gbogbo ìjọba àti ọlá. above all Mo principalities ga ju ìnira above. kínira ìjọba kéjọba lórí ilẹ̀. All Ìjọba kingdoms. kéjọba lórí Any ayé. kingdom upon this Gbogbo ohun tó earth. ń jọba lórí ọmọ ìgbò ní Anything jọba lé that mi is lórí mọ́. oppressing man will no more oppress Ẹ me. ní jọba lé mi lórí You mọ́. will not have Agbé mi sókè ga ju gbogbo ìjọba. I have been exalted above all power. Ọba ni mí, ọba ni mí. I'm a king. Torí bẹ́ẹ̀ la ṣe bí mi, torí bẹ́ẹ̀ mo ṣe wá sí ayé. Because I was born. Ó ní ọba ni ó ní ìwọ wí, torí bẹ́ẹ̀ la ṣe bí mi, torí bẹ́ẹ̀ mo ṣe wá sí ayé. For this purpose, Torí bẹ́ẹ̀ ni mo ṣe wá sí ayé. for this purpose I came to Torí this bẹ́ẹ̀ ni world. mo ṣe wá sí For this ayé. reason I came to this Ẹ ò world. ní jọba lé mi lórí You will mọ́. not rule over my life. Orúkọ kórúkọ ìnira kínira wàhálà kí wàhálà lórúkọ Jésù. Ẹ ò ní jọba lé mi You lórí will not mọ́. rule over my life anymore. Ó lóun yóò rí èso làálàá rẹ̀ inú rẹ̀ yóò ṣe dùn. We see Èso làálàá rẹ̀ ni mí inú rẹ̀ ń dùn láàárọ̀ yìí pé mò ń jọba. You are happy that Inú I'm rẹ̀ ń reigning. dùn pé mò ń jọba. Èso làálàá rẹ̀ ni pé ara mi padà. These are the fruit A of ti rà your mí labor. padà, a ti rà mí padà, a ti dá ìjọba rẹ̀ padà. Your kingdom Làálàá rẹ̀ ni pé ká ara mi padà. Your labor is for me to be restored. Mi padà èso làálàá ọwọ́ rẹ̀ ni pé àwọn This mi is the mọ́. labor of your labor. Bẹ́ẹ̀ni, èso làálàá ọwọ́ rẹ̀ nìyẹn. Inú rẹ̀ dùn lọ́wọ́lọ́wọ́ pé mò ń jọba lórí. You are happy Pé that ìṣẹ́ I'm òjọba dé mi lórí reigning. mọ́ That èso làálàá righteousness is rẹ̀ no ni. more ruling over my Olóhùn life. yóò mú ọjọ́ rẹ̀ gùn. That will prolong Bẹ́ẹ̀ni, this o day. ṣẹ́kú mọ́ èmi náà ò ní ṣẹ́kú mọ́ yóò No mú more ọjọ́ rẹ̀. premature death anymore. Ìfẹ́ Ọlọ́run ń ṣẹ ní ọwọ́ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi. Ètè rẹ̀ ni pé kí ìfẹ́ Ọlọ́run kí ó ṣẹ Your ní ọwọ́ mi. purpose is for your plan to be Ìfẹ́ Ọlọ́run yóò fulfilled. ṣẹ ní ọwọ́ mi. Your love will be fulfilled in my Àkọọ́lẹ̀ hand. Ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ Your mi. plan will be fulfilled in my hand. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ ní The ọwọ́ love mi. of God will fulfill in my hand. Wọ́n mú ọjọ́ mi gùn. He will prolong Wọ́n my sì rí days. èso làálàá tèmi náà ń ṣe nínú iṣẹ́ ìrírí. Wọ́n mú ọjọ́ mi gùn. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi. The love of God will be fulfilled in my hand. Olúwa wa ni àdúpẹ́. Jesus. Bàbá àdúpẹ́ gidigidi láàárọ̀ yìí o. Lord, we thank you so much for this morning. Iṣẹ́ ńlá ló ṣe fún wa. Done a great job for Pé us. o dá wa padà síwájú rẹ̀. For the restoration to your person. A ò ní ráre mọ́. We no more proud Ní ti ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. of the issue of sin. Ẹ̀jẹ̀ ń bẹ lórí ilẹ̀. Lord is on the throne. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀jẹ̀ májẹ̀mú bẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Nítorí ẹ̀jẹ̀ tí ń bẹ lórí pẹpẹ. Eléyìí tí àwa gbẹ́kẹ̀lé. Which we trust. Àkọlé ẹ̀ṣẹ̀ wọ̀ sí níwájú rẹ̀ mọ́ra. All document of sin, of our sins, no more in your presence. Jésù ò tún jókòó sọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Jesus is sitting right here in the Àìmọ̀ right à ń hand ṣe of God. nínú ayé. Peradventure, Àwa ní alágbàwí kan. Gbogbo ẹjọ́ kẹjọ́ tá a bá wá lórí orúkọ wa láàárọ̀ èkó ní pẹ́pà rẹ̀. anything, Gbogbo olùfisì tó lọ síwájú wa tó lọ fẹjọ́ sí every láàárọ̀ yìí. accuser, Let it be reversed. Gbogbo èdè tó lòdì tó kọjá sínú ayé ẹnìkankan torí ẹ̀jẹ̀ Jésù torí olórí àlùfáà tó dùkú let it be reversed. Let it be reversed in the name of Jesus. ní orúkọ Jésù, Torí o ti gbà wá, you deliver us. o yẹn yẹn búburú lé wa lẹ́yìn. Never choosing any evil people O against ti us. ní ká jẹ gàbọ́ fà wá sókè ká You jọba. said we should rule. You O ní lift us Ọlọ́run up to àlàáfíà rule. The God of peace yóò tẹ Sátánì mọ́lẹ̀ lábẹ́ tread ẹsẹ̀. upon Satan. Amen. Orí ọ̀tá lẹ̀ ẹ́ máa gbà kọjá. Walk, Amen. Orí ogun àlílẹ̀ ẹ́ máa gbà walk kọjá. upon Amen. visible forces. Torí àti gbà wá lọ́wọ́ agbára òkú. For we've been delivered from the A power ti of gbé ìjókòó wa lọ darkness. sínú ìjọba àyànfẹ́ ọmọ Sin rẹ̀. have been Àbá Jésù jókòó lọ́wọ́ ọ̀tún lókè. Nítorí bẹ́ẹ̀ ẹ ga ju gbogbo ìjọba. Therefore, you are powerful. Ẹ ga ju ìnira. You are Amen. Ẹ ga ju àìsàn. suffering. Ẹ Amen. ga ju ìfọwọ́tánì. Amen. Ẹ ga ju wàhálà. Ẹ Amen. ga ju àìní. Amen. Ẹ ga ju àìbímọ. Amen. Ẹ ga ju ìlọ́kọ. Ẹ ga ju ìníṣẹ́. Amen. Inú ayé nìyẹn ti ń rìn. All those who Ẹ ga ju yẹn lọ. Ẹ ga ju jàǹbá gbogbo. Amen. Ẹ ga ju jàǹbá gbogbo. Amen. accident.
forúkọ rẹ̀. Hallelujah. Ǹjẹ́ o ṣe pé ń tẹ wá? That is not our portion. Ìnira o ṣe pé ń tẹ wá? Affliction is not our portion. Diabetes o ṣe pé ń tẹ wá? Amen. Tẹ́ ẹ bá wà ẹ jáde lórúkọ Jésù. Amen. In the name of Jesus. Kòkòrò kí kòkòrò ẹ jáde lórúkọ Jésù. Amen. In the name of Jesus. Ọ̀nà tẹ́ ẹ bá wà lẹ̀ ẹ bá lọ. Amen. Ọ̀nà tẹ́ ẹ bá wà lẹ̀ ẹ bá lọ. Amen. Torí Jésù jọba nínú ayé wa. Jesus is reigning in our Òun lives. ló lè jọba. He owns Ó ti the gbé ìjókòó rẹ̀ kalẹ̀. He has set up his seat. Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Ó kọ́lé Àhòhò. Èṣù ò lè kọ́lé ti Jésù. Orúkọ Jésù. Àhòhò. Èṣù ò lè kọ́lé ti Jésù. igi kíkí tí bàbá mi ò bá gbìn. Any plant Ó ní àwọn fàtú adéfàyétu adéfàyétu. Amen. Bí ẹ bá ń gbìyànjú ìmí, ó dàbí igi orí ilé tí ò ní gbòǹgbò, yóò gbẹ dànù. Amen. A ò ní sun yín, Amen. a ò ní gbìn yín, Amen. ẹ ní fi gbòǹgbò mú dé. Amen. Ẹ̀hún ló kẹ́ tìjọba Nàìjíríà. that is concerning the kingdom. Ariwo ń lọ, ẹ̀mí mánà tó rán wa Holy létí. Spirit is reminding Nítorí us. náà gbogbo ìjọba Mùsùlùmí tó fẹ́ jọba nípa lórí a ò ní sun yín. Amen. Gbẹ̀yìn. Amen. Kí yóò ní fi gbòǹgbò múlẹ̀. Amen. Ẹni tí ò bá gbọ́, Anyone that orí ara ẹ̀ láà fi gbé. Amen. Ẹni tí ò bá gbà kìnnà, anyone who disobey warning, àjẹ́ àyà nídìí rẹ̀. Amen. the throne will be taken off him. Bàbá ọba dáre ni ọba tó bá gba Jésù adé apẹ́ lórí Any rẹ̀. king that accepts Christ Ọba tó will rule bá kọ long. Jésù. Anyone Adé àṣì lórí rẹ̀. will be the throne. Eléyìí tí ò bá fi tiẹ̀ ṣe adé Anyone aṣí lórí that rẹ̀. didn't obey the law, Amen. Ẹni tó bá fi tiẹ̀ ṣe adé apẹ́ lórí rẹ̀. Orí Amen. wọn ni afọbajẹ. you are the king Ọ̀gá maker. ògo ló ń ṣe olórí nínú ìjọba Ìjọba yìí. ènìyàn. Ruling among the Á kingdom of fìjọba fún men. ẹni tó wù. He will give kingdom to Ẹni tí ò bá ti whom gbà he ọ́ will. láyè kádé ó ṣí lórí Anyone rẹ̀. Amen. Ìwọ lọ́ba, Yes. ìwọ lolúwa, Yes. ìwọ ní tiwa. Yes. Àwa náà ń jẹ́ tìrẹ. And we are yours. Yes. Àwa ní ènìyàn rẹ. We are your people. Àwa ní pápá oko rẹ. We are Yes. Àwa grass ló of the tọ́jú ní field. ayé. Àwa Take ló care of jókòó tì ní ayé. Take care Ó of ní à ń ṣe màlúù ní ó ń tọ́jú. God taking Ó care ló of sọ ní the pátápátá of the nítorí earth. tìyín. Gbogbo He's ẹ̀yin talking màlúù tó ń pagà of ní all. pààyàn lẹ́nu mọ́. Amen. Us that is stretching the field Mo parí will not be ẹ̀ silent. pé bíjì bá ń jà ayé. Àwa òrùlà ó dájú. Bára bá ń ní ayé. Ara òní ni mí mo mọ̀ Sọ yẹn. wípé Níwájú Olúwa ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ire ni. Ó dá mi lójú bí òní bọ̀ mí. Ire wá mi rí. in Jesus name we pray. Amen. Amen 3 times. Amen. Amen.